e seun e ranti pe gomina ipinle tutun ta yan engineer Seyi Makinde igba ti won dije pe lawon yoku na nigba yi won wa si afin lati wa gba ire lenu kabiyesi Olubadan le Ibadan Oba Salu Adesoji Ajogun soke won de se awon leri mo won ti pori ninu idije gomina awon funra won won ti wa si afin Olubadan lana ṣugbọn gẹgẹ bi ise ati asa kabiyesi ni ka gbe opa ase awon wa ati awa na lati wa soju lati ki gomina wa tutun ku orire ati pe adura ati atileyin olohun ati ti awon kabiyesi ati awa oloye ati gbogbo ilu yo ma to gomina tutun leyin ti yo fi le mu gbogbo ileri ti won se se ti ju be lo ti ijoba won yo fi wo ti o fi je ijoba idagbasoke agboro olohun.